odun na lo le mu o asiki wonu aye eyan o lo na teyan gbe gba o lo le mu asiki wonu aye eniyan pelu ipe ise ni mo se boya mo sadua mo saaju iti nira nira to si je ba beni ikanu won ma pe kan ni cauda draconis ogundanu ogunda Ogunda oni Ogunda Ogunda beje olori one ni warun Baba Ogunda eleyin we ni ti o ba fe yin un wa owo beni o ni omo la keje lara yo beni beni Ogunda beje olori ole ni warun o ya ba mi lo bank bayi lo ba mi gbe owo wa jamo se ti gbo ba mi ede yo ba won na so owo ede yo ba nu ede yo fa balẹ ni o ke yan fara balẹ ni fara balẹ ni ele gbogbo n ta n so awon ele ijo adida kuda ma bo wa le mi be emi mo yin daada owo le mi ko si an se ti e lagun san fun yan ni gangan lai lai mi mo yin daada mo mo yin daada se bo ya ni bi kan pe ran e ma bo bi e ma e ka lo ga yi ko yi beni beni ajo sule daada emi na so do yin daada mo so do yin daada mo mo sa se ri lori page ta ba gbe yan wa ati se wa di eni yen daada ati mo ru eyan to je o la fi gbe wa aye aye ro bi eni pe awon aba o ni awon aba awon omo gangan ni tracing da awon ogun yen la fo ni ni tracing tracing da la fo awa la je ko so be o si gangan te ta bo le mo ko si gangan ti afa o le mo ati be ninu ati da wa yi da bi orun ta la bo le mo ta la fa o le mo ni se le yan ni se da ele yo ba ti awon eleyin o ba ti wa mu mama pe kini kan be deyin o le mo ko si deyin o le mo ko pe to ba so pe o ni mo ti jamo re kan ba lohun rin awon rin kan o wa na pelu to so le se pe na logun te ko so ti o da be gba lowo re e gba lowo re e fun won so fun wa ni je ejo na ko ni pe mo ni bi yo ba se ni imule titi won beni beni ti won le fi kuro lowo awon ta wi pe beni ti won ba ti ti e lo seyin wa ni la kai kai ni ta ba so ba hun ki te won feran re won ti pe awon ori dodo re do re awon ti ba de bi pe hun la ba so pe ko tun mu kini kan awon ka bu be na la la fa na ni ni be na la awon pastor na ni na ni ki lo de de gbe nkan ta ki lo de ti won gbe nkan ta ko ta wa nisin awon ta wi won ti won ti jade tan yenyen si everybody won ti jade tan mo pa ti ra won won ti mo pa ri awon tan yan ko le pa yan mo be ba pa ni jo te ba ti do ta re won ti be problem so ti ri mi ra bi ajo ajo ati wa jo te se ko bo kini je ki won bo tan yan ko le pa yan mo ye problem iwo mo pe iwo mo pe mi la o mo pa je ni mi o mo pa je ni mi abi o ti ma bi e ko su ala ma wa je wa je yen fun e inu awon tan gbe wa na se ko eni to yu ese le si ri mi so ti ri mi na emi na ni o so sa ti ri mi na awa jo bere nu so ti tun mo si wi pe won ti jade tan se everybody to ba so tan gba na eh ri gbogbo je won se tun ni eh so ti se tun bó se n tu nígbà tán ní problem dápò àwọn àbá àwọn fáwọn òká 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 àwọn sì mọ tí wọn lè dá sí. Tá a fi máa lo tá a fi máa lo mọ́tò bọ̀gẹ̀lẹ̀ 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 wọ́n mọ tá a lè ṣe nítẹ̀ lè ṣe wọ́n lè tẹ̀ sọ fún wọn tọ́lá wọn lè ṣe ká máa lọ ká máa lọ nígbà tí e ṣe nǹkan tí ò ní yá rí jọ bọ̀ bọ̀rù wọ̀ ṣé bá a ti sọ nísìn irú kapu draconis ta sọ yìí bẹ́ẹ̀ni òun là ń sọ̀rọ̀ rẹ̀ wípé àwọn àlìjẹnu kan wà tó já sí pé àwọn ni wọn wà nínú àtì àwọn ni wọn dé ọmọ sẹfún àwọn mọlẹka tí wọn ń darí gbogbo ràwọ láti san wọn. Ẹ wo afa ẹ bá mi pe ẹrọ ìbánisọ̀rọ̀ yín ẹ bá mi pe fóònù nọmba yín ẹ bá mi pe fóònù nọmba yín ṣé a rí ẹ bá mi pe nọmba yín ẹ bá mi pe nọmba yín kẹtù sọkẹtù 0080 86 62 51 59.